àṣeyí ṣàmọ́dún wọ̀nyí. Happy birthday o. Ọdún yọ arúgbó wọ̀nyí. Ọdún jẹ́ aláwòsá wọ̀nyí. Ọmọ Akintelure mi ọkọ ọmọ wò mí happy birthday. Ìwọ̀n lànà Akínfọ́lá rìn dòdò. Happy birthday to you Olawoyin o. Bàbá Lakórèdé, Bàbá Olawoyin Junior. Bàbá ọmọ Bọ́láńlé, Bàbá ọmọ Bọ́láńlé wà mú kí ẹ. Aláṣẹ kọ́ọ̀kẹ́ tó ń bẹ l'Amẹ́ríkà wọ̀nyí. Ọmọ ògúdúgúdú, ìbàká, wéèlì pọ́dún jẹ́, akalamọ́gbòyè pọ́dún jẹ́. Àṣeyí ṣàmọ́dún wọ̀nyí sẹ́. Happy birthday o. Tìyẹ tọ́pẹ́ Ọláwọ̀yin ojú ọpẹ́ náà. Láti gba ìwé rẹ ọba tó dá ẹ sí dọjọ́ ìní. Torí nígbà kan ló ń bẹ nínú bàbá kó tó dénú ìyá ẹ. Fóṣù mẹ́sàn-án tó wá sílé ayé. Látọmọdé o títí tó fi ta lágbà wọ̀nyí. Torí àmọye ojo tó ti rọ̀ sí ló ti fi mú o tìyẹ tọ́pẹ́. Àmọye èèyàn tẹ́jọ́ jágbá tilẹ̀ ti ga jù wọ́n lọ. Tí o bá sì ti bàbá lókè o tó dá sí dọ́jọ́ èní. Ọba tó ní kó mọ bẹ́ tí o gbówó tí ìgò pẹ́ bọ́. Tí ẹ tọ́pẹ́ níwájú sátírẹ́mọ̀ ni wọ̀nyí. Àṣeyí ṣàmọ́dún wọ̀nyí. Happy birthday o. Ọládògún Ọládìtàn ọmọ wọn nírè ọkọ tó kún bọ̀ kí ẹ. Oníwà pẹ́ láyé wàá fèrè kì í jóbi wọ̀nyí. Rótìmí Kọ́mọláfẹ́ ọkọ Ṣọlá aláṣẹ ẹ̀sán náríṣù. Wọ́n ní kí n kí ẹ wọ́n ní ìkúléwé. Báńkọ́lé Fádójú òkí ẹ ọkọ sílé ọ̀la. Akintelure Andrew ọkọ Búkì níwà pẹ́ láyé. Bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ láyé Ọláwọ̀yin wàá fèrè kí jóbi lọ́la bàbá. Súnbọ̀ ọmọ Balógun aláṣẹ ọmọ Balógun entertainment tó ń bẹ l'Amẹ́ríkà. Súnbọ̀ ọmọ Balógun dodo náà wà ní kíkíyà. Súnbọ̀ wà lówó ó ti ṣẹrù ẹgbẹ́. Bó ṣe ń fẹ́ tèmi Ọbalúwa yóò máa ràn ẹ́ ṣe. Ọmọ Balógun dodo náà wà l'Amẹ́ríkà kò ṣe. Bó ṣe ń gbé lórí wọlé ó ti máa gbé mi wọlé. Lọ́jọ́ ajọ́ kan lọ́lá sátì rà mọ́ ní. Wọ́yí níyì ní kí mọ́ kí ẹ. Adébáyọ̀ CEO Africa Mirror tó kárí ayé. Àwọn Akeem Tijani CEO Star Plumber ní Maryland. Wọ́n ní wà pẹ́ láyé o, wọ́n ní wọ́n fèrè kí jóbi o.
ọba nílùú adéolú olówó yọmí adéolú mi olówó yọ ọkọ̀ ló ṣọlá àjọkẹ́. bàbá aisaya bàbá rachel mo kí ẹ bàbá tọpẹ́ bàbá lúwa ṣeun bàbá junior mi onílù ọba àyàngalú adéolú olówó yọ àwọn tèmi ní látọjọ́ tó ti gbá olówó yọ ṣe o àyàngalú ṣèpè lẹ́yìn ẹ o àlùlà fọmọ nílùú tìyẹ ẹ mọ bàmí tọ́jú latif ọmọ bákàrè òṣèlú ọmọ bákàrè mi oníkìkí ọláwọyìn aláṣẹ kọkè ọlọ́jọ́ ìbí onẹ̀mí ajé púpọ̀ ọdún láyé abẹ́sọ̀lú adé ọmọ nínà lówó ní kíkí ẹ azeez ọmọ gbadé kẹsí oníwé ní ìkúléwé oní àkàrà mago ìfọ̀dìpọ̀ ọdún jẹ́ o. àṣeyí sàmọ́dún òwò yín. Happy birthday o. Peter Power ní wapẹ́ láyé ọ̀rẹ́ ẹni ní wapẹ́ láyé. Peter Power ọ̀rẹ́ níyì Adébáyọ̀mí ọ̀rẹ́ àkókò àkómọ̀ wọn ni wé ní ìkúléwé. Olawoyin ọkọ ọmọwùmí o happy birthday ọmọ Akintelure anakifa láàrin lòndó aṣèyí sàmọ́dún òwò yín. Happy birthday o. wọ́n ní kúléwé. Happy birthday o. wàdàgbà wàdògbò wà pẹ́ láyé o. Happy birthday o. wàfẹ̀rẹ̀ kìjọ́bì lọ́lá sátírà mọ́nì o. Happy birthday o. ìwọ lọkọ ọmọ wùmí oṣù Akintelure ògùdùdùdù. bàbá ọlá kórè tẹ happy birthday. bàbá Olawoyin junior wà pẹ́ láyé. Happy birthday o. bàbá Mọ́bọ́láńlé. Happy birthday o. bàbá Mọ́bọ́lọ́rin wà wò ó aláṣẹ kọ́kù. Happy birthday o. aláṣẹ kọ́kù lamẹ́ríkà. Happy birthday o. ìgbà ọdún kan ní. Happy birthday o. happy birthday èèwọ̀ yín. happy birthday o. wọ́n yín Akintelure. Ọdúnjọ àrólógbò, ọdúnjọ aráwùsá, ọdún ìmọ̀ Maria o. akalamọ̀bọ nípa ọdún jẹ́ ọjọ́ nígbà àárọ̀ òòrùn nígbà ọ̀sán òṣùpá nígbà òru láì ní ẹni mi. Gbogbo ìgbà àgbàgbogbo kò mọ̀ ló láyé. Ọwọ́ ayé òní ká ẹ o. Olawoyin Akintelure ọkọ̀ mọ́wùmí anaki fọlárin lóńdó ẹ̀gì ògúdúgúdú ìbáka happy birthday to you wọ́n ní kúléwé. bàbá Ọlákórèdé bàbá Olawoyin junior bàbá Mọ́bọ́láńlé bàbá Mọ́bọ́láńwá aláṣẹ cup game lamẹ́ríkà happy birthday to you wọ́n yín Akintelure. Ọdúnjọ àrólógbò, ọdúnjọ aráwùsá, ọdún ìmọ̀ Maria o. wọ́n yín Akintelure. ọjọ́ nígbà àárọ̀ òòrùn nígbà ọ̀sán òṣùpá nígbà òru láì ní ẹni mi. Gbogbo ìgbà àgbàgbogbo kò mọ̀ ló láyé. Ọwọ́ ayé òní ká ẹ o. ẹ̀jẹ̀wẹ̀ bá mi dé kan kébù. Ilé ọlọ́jọ́ ìbí. nílé Olawoyin Akintelure. Ilé ọlọ́jọ́ ìbí. Ilé ọlọ́jọ́ ìbí. Olawoyin ọkọ̀ ọmọ wùmí o. Ilé ọlọ́jọ́ ìbí. ẹ máa ṣe gbogbo ọdún náà yẹn wọ́n ní kúléwé. Ilé ọlọ́jọ́ ìbí. ó kù tí ó yẹ. Ilé ọlọ́jọ́ ìbí. ọmọ ògùdúgùdù ìgbà ká. Ilé ọlọ́jọ́ ìbí. alájẹ kọ́kẹ́ lamẹ́ríkà o. Ilé ọlọ́jọ́ ìbí. níbi tí gbogbo sẹ̀mọ̀rì ti ń jayé. Ilé ọlọ́jọ́ ìbí. máa ń gbọ́ lórí wọn náà máa ń gbọ́ lórí jáde lórí Ilé ọlọ́jọ́ ìbí. ẹ̀jọ̀wọ́ ẹ̀yìn ti kọ́kẹ́ ọmọ ṣẹ́gbẹ́ Ilé ọlọ́jọ́ ìbí. àjùmọ̀ bí ó kọta àánú kan láwọn Ilé ọlọ́jọ́ ìbí. ọmọ Akintelure o. Ilé ọlọ́jọ́ ìbí. Olawoyin ọkọ̀ ọmọ wùmí. Ilé ọlọ́jọ́ ìbí.
happy birthday to you. Bàbá máa bọ́ lálé, bàbá máa bọ̀ láríwá. Yéyé, wọ́n ní ìkúlé wọ́. Wá fẹ́ dìgbì tó bí ó lọ́lá sátírà mọ́ ní ọ̀pá. Ẹ bá mi dé kọ̀ọ̀ké pẹ̀lú. Ilé alájọ ibi. Nílé alájọ ibi o. Ilé alájọ ibi. Màmá jó máa yọ̀ kó máa yí bàbá wa láwọn yìí. Ilé alájọ ibi. Ọ̀pọ̀jọ ló ti rọ̀ sílẹ̀ ti fi mú. Ilé alájọ ibi. Ọ̀làdọ̀kù kan ládìsàn ní kíkí ẹ. Ọmọ wọn nílé o, ọkọ̀ tó kún bọ̀ mí. Oníwàkọ́láyé, wàá fún ní kí n jóbi o. Ló ti fi kọ́mọ láfẹ́ ọkọ̀ ṣọ́la ní kíkí ẹ sí o. Ẹ̀sán náà ṣù tó bẹ̀ l'Amẹ́ríkà ní kíkí ẹ. Báńkọ́lé, Fádójú ní kíkí ẹ. Ọ̀gọ̀ṣìlẹ̀ ọlámi Báńkọ́lé Fádójú. Akíndolé ẹ̀ Andrew ọkọ̀ Búgì. Bọ̀dé happy birthday to you, ó dáwọ̀ yín o. Ọmọ Balógun tó dúdú wà súnbọ̀ mi ò ní kíkí ẹ. Súnbọ̀ ọmọ Balógun ṣé o, ọmọ Balógun entertainment. Tó bẹ̀ l'Amẹ́ríkà, promoter mi ò ṣe gangan. Ọmọ Balógun ẹjọ́ ẹ mọ̀mọ́ ọmọ Balógun. Ẹni bá náà ọmọ Balógun ní dákẹ́rẹ́ àwọn olùgbẹ̀dì adé. Ẹsẹ̀ kiri agbóde pé mọ̀ ọ̀jẹ̀ ọmọ Balógun. Ní Adébáyọ̀ oníwàpá láyé. Sí o, Áfíríkà mìíràn oníwàpá láyé. Ọ̀rẹ́ àkókò akúmọ̀ mi tó jẹ́ ti Ìjàní. Aláṣẹ Star Plumbing tó bẹ ní Maryland. Adéolú o, olówó yọ̀. Ọba nílùú l'Amẹ́ríkà Adéolú èèyàn mi ní. Èèyàn mi ní látọ̀jọ́ tó ti bá Adéolú ò ti wá ní. Yéyéyó ọkọ̀ Olúṣọlá Àjọkẹ́. Bàbá Táyà, bàbá Réṣẹ̀ Mókíẹ́. Bàbá Tọ́pẹ́, bàbá Olúwaṣeun. Bàbá Dàdẹ́mi yéyé Mókíẹ́ o. Olówó yọ̀ mi, yéyé. Olówó yọ̀ mi àdúrà fọmọ nílùú tiwa. Adéolú òkúté kò dúpẹ́ wọlé bí kẹrin lọ́jọ́ tó ti pẹ́. Láti ọmọ Bákàrè, ó ní kíkí wọ́nyí ọlọ́jọ́ ìbí tó ṣọjọ́ ìbí lọ́jọ́ èbí. Ó ní ọpẹ́ láyé, abẹ́ Tòlú Adé ọmọ nínà lówó kí ẹ. Ó ní happy birthday, wà á forí kí jóbi o. Azeez o, ọmọ Gbádé Kẹ́sì o. Ó ní ìgbádùn ọdún kan ní. Peter Power ọ̀rẹ́ ni. Ọ̀rẹ́ ní Adébáyọ̀, ọ̀rẹ́ àkókò àkómọ̀ mi. Ẹjọ́ wọ ẹ̀bá mi dé kàn pé ìgbẹ́jọ́. Ilé alájọ ibi. Nílé alájọ ibi o. Ilé alájọ ibi. Ilé wọn yà kí ìtẹ́ Amẹ́ríkà. Ilé alájọ ibi. ẹni tàfẹ́ nílé ẹ̀mí jíjọ. Ilé alájọ ibi. Wọ́n yan kọ́ máa wò mí. Ilé alájọ ibi. Wọ́n dàgbà wà fẹ́ kìdè fi lọ́la bàbá. Ilé alájọ ibi. Wọ́n ní kúlẹ̀ wọn fi bẹ́ẹ̀dẹ̀ tì í. Ilé alájọ ibi. Bá mi débẹ̀ o. Ilé alájọ ibi. Wọ́yí o, Ọláwọ̀yí. Ọmọ Akintelure ló ń dẹ̀rẹ̀ gí. Wọ́yí. Jésù jù wọ́n lọ. Ọ̀gá tó gbèrò wípé o ní rọ́jọ́ èdè. Wọ́yí ìwọ ti rí. Ìwọ ti rọ́jọ́ èdè o, ojú tẹ́lẹ̀ o. Akintelure gúdúgúdú ọkọ̀ mọ́ wù mí. Ṣé mo bá ròde happy birthday to you? Wọ́n ní kúléwé, akalamọ̀ kò ní bọ́dún jẹ́. Ọ̀dọ̀dún náà rúrú mú, ọ̀dọ̀dún náà ràwùsá. Ìwòyí ọdún tó ń bọ̀ nínú ọlá ńlá, nínú ọlá, nínú àìkú ọ̀rọ̀ àìkúléwé mo tọrọ fún ẹ ọ̀làwọn ní Akintelure ọlọ́jà ibi. Aláṣẹ kọ́kẹ́ tó ń bẹ l'Amẹ́ríkà Anákíkọ́lá nílò fẹ́ kí Jésù jù wọn lọ. Ọ̀gá tó gbèrò wípé o ní rọ́jọ́ èdè. Wọ́n ní ìwọ ti rí. Ìwọ ti rọ́jọ́ èdè o, ojú tẹ́lẹ̀ gan. Bàbá Lákòdédé, Bàbá Láwọ̀yí Junior, Bàbá mọ́ Bọ́láńlé, Bàbá mọ́ Bọ́láńwá, aláṣẹ kọ́pẹ́ l'Amẹ́ríkà, ibi táwọn sọ̀rọ̀ rí sí ìdí ayé. African food lóríṣiríṣi, ọ̀rẹ́ mi débẹ̀, olórin lóríṣiríṣi, wọ́n lọ sí kọ́pẹ́ alọ́jà yìí. Adé, mo ń bẹ níbẹ̀ láìpẹ́ ọjọ́ o. Lọ́la sátírà mọ́nì, ọba tó láàyè. Adébíkẹ́ ni mo borí wọlé, ọmọ ògùdúgùdú mo bá ròdò Ọláwọ̀yí. Jésù jù wọ́n lọ. Ọ̀gá tó gbèrò wípé o ní rọ́jọ́ èdè. Wọ́n ní ìwọ ti rí. Ìwọ ti rọ́jọ́ èdè o, ojú tẹ́lẹ̀ gan. Wọ́n ní ẹni bá pé òkú aṣáájú ẹ̀ kú. Ẹni bá pé òkú aṣáájú ẹ̀ rọrùn alákejì. Ó ní ìkúléwé gúnúgbó ìkúléwé ọ̀rọ̀ Adébíkẹ́ lálálẹ́ ẹ̀mí kíkún mo tọrọ fún ẹ. Ìran alágẹmọ kọ òkú ní
kékeré láì fọ̀pọ̀nì ìwàpẹ́láyé Ọláwọ̀yìn aláṣẹ kọ́kọ́ l'Amẹ́ríkà ọdọọdún ni màmá rí ẹ kàlàmọ̀ kò ní bọ́dún jẹ. Happy birthday to you Ọláwọ̀yìn mọ̀ bọ̀dọ̀ dè yí o ṣe Jésù jù wọ́n lọ. Bàbá tó gbèrò wípé ó ní rọ́jọ́ èní. Wọ́n ní ìwọ ti rí. Ìwọ ti rọ́jọ́ èní o, ojú tẹ́lẹ̀. Wọ́n ní l'Amẹ́ríkà ìwọ ti rí, ìwọ ti rọ́jọ́ èní. Ọkọ ọmọ mi. Káwọn òbí ó ṣe yín Jésù o. Ọba tó dá ẹ̀sìn dọ̀jọ́ ìní. Ọba tí kò gbówó tí ò gbẹ́ bá o. Torí tí o bá sí ti bàbá o. Wọ́n yín. Ó bá ti kú, wọ́n lálákọ̀rí ọmọ ti lọ. Wọ́n yín wẹ̀ ní kúlẹ̀wẹ̀. Àkàlàmọ̀gbò nípọ̀dún jẹ́. Ọdọọdún náà rórógbó, ọdọọdún náà ráwòsàn. Láyé ń bí. Wọ́n yín wẹ̀ ní kúlẹ̀wẹ̀ o. Wọ́n dàgbà wájú bàbá ẹ lọ. Wọ́n dàgbà wájú ìyá ẹ lọ. Torí alágẹmọ níkù láì bọ́ parí Ọláwọ̀yìn. Ọláwọ̀yìn mi Akintelure ọkọ ọmọ wù mí. Happy birthday to you bàbá Lákòrédé, bàbá Ọláwọ̀yìn junior, bàbá Mábọ́láńlé, bàbá Mábọ́láńríwá aláṣẹ cupcake tó ń bẹ l'Amẹ́ríkà. Happy birthday wọ́n wẹ̀ ní kúlẹ̀wé o. Ẹ má ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́sà ti rà mọ́ ní ọba o. Wọ́n ní káwọn òbí ó ṣe yín Jésù o. Ọba tó dá ẹ sí dọjọ́ ìní. Ọmọ tí kò gbóhùn o. Tí kò gbẹ́ bọ́ o. Torí tí o bá sí ti bàbá. Ó bá ti kú, wọ́n lálákọ̀rí ọmọ ti lọ. Wọ́n yín wẹ̀ ní kúlẹ̀wé. Ọlọ́sà ti rà mọ́ ní ọba. Ọba tó láyé. Wá fèrè kì í jóbi. Àgbo àtọ́. Ọláwọ̀yìn Akintelure o. Ọkọ ọmọ wù mí. Wọ́n yín. Ó dẹ̀ ní kúlẹ̀wé o. Wọ́n dàgbà wájú bàbá ẹ lọ o. Wọ́n dàgbà wájú ìyá ẹ lọ. Torí alágẹmọ níkù láì bọ́ parí Ọláwọ̀yìn. Wọ́n yín Akintelure. Òdìdí ọmọ àfòdìdí kù. Ọmọ Akintelure o. Òdìdí ọmọ àfòdìdí kù. Ìbáka. Òdìdí ọmọ àfòdìdí kù. Wà pẹ́ láyé. Òdìdí ọmọ àfòdìdí kù. Akintelure o. Òdìdí ọmọ àfòdìdí kù. Wọ́n yín Akintelure. Òdìdí ọmọ àfòdìdí kù. Òdìdí àfòdìdí. Òdìdí ọmọ àfòdìdí kù. lẹ́ ò bá Ọláwọ̀yìn Akintelure ọmọ gbàlá ìgbé okola ọmọ lógbòṣẹ́ òdìdìm ọmọ lẹ́kùn mẹ́fà ní agbo mẹ́sẹ̀jẹ mẹ́sẹ̀ rò pépé ọmọ pé òjà máa jà ọmọ lẹ́yìn kò lajì gbúwe ọmọ òdìbò àbùbágún ùdànláyì ọmọ òrìṣà dídì dàbí lúlí tó bá wà dàbí lúlí wúrà lè ṣe òjì lúlí ṣe é wọ́n máa là ní níbẹ̀ o ọmọ àyà ṣáńṣá àyà kan ọmọ ogun lọ́wọ́ tẹ̀ta bí ẹ lọ́mọ gọ̀gọ̀gọ̀ kò lànà ní òbá ẹ ọmọ líṣídà lẹ ò níbẹ̀ o akùnpín dúdú etágbẹ̀dà yé ṣẹ̀jẹ̀ yòróyòró líṣídà bẹ́jí ọba líṣídà bọ́jẹ́ kankun ọjọ́ mọ́mọdò ṣídà kánjọ tán àjànùwà mọ́mọdò ṣídà kánjọ sí àkìkẹ́ ẹ̀kọ́ ní ṣídà gẹ́gẹ́ dájá ẹ kò lànà ní òbá ẹ ọmọ gbọ́ba níyì gbọ̀nà ṣídà òdìdí ọmọ àfìdídógún ọmọ ọba ọdún ọ̀la jágòdò nókùn ọ̀nẹ́nẹ́jọ́dọ̀bọ̀ ẹ̀wí ó jákùn nókùn tán inú bọ́ṣọ ọ̀nẹ́nẹ́jọ́dọ̀bọ̀ ẹ̀wí ọmọ òdúṣọ nókùn lókùn kan ó lànà ní òbá ẹ ọmọ ló ta ibàká ògúdúgúdú ó fà ìnáwó àpò ó dàkó tán tẹ̀yẹtẹ̀yẹ ọmọ lùkùn ẹ̀ ti ká dì í òwà amúwá ẹ̀tún yín ó lànà ní òbá ẹ ọmọ lùjọ mọdò bọrẹ sọ sídẹ ògòká àògòká tán ó dàká ìka tán ògbógbògbò létí ọ̀yànyànyàn límọ́ ó kó ànákó àpò àgbẹ́pọ̀n wú ìdúkú tanù dáhùn àtanù ó wè tí gbà ń bò yíro wọ́n mọ̀ lánà ní níbẹ̀ ọba Ọláwọ̀yìn Akintelure ó gbádùn ọdún kọ̀kọ́ ẹ̀ náà gbá a lọ́n lè dùn mọ́ ẹ̀ wá ṣọdún ẹ̀ wá ṣẹ̀ ń wẹ̀ náà gbá a lọ́n.
wọ́n yan Akintelure. Òdìdí ọmọ àkòdìdí gùn. Ògùdùgùdù ìbàgbà. Òdìdí ọmọ àkòdìdí gùn. Wà pẹ́náyé pẹ́ẹ́nì kúlẹ̀ wẹ̀. Òdìdí ọmọ àkòdìdí gùn. Ọjọ́ wẹ̀ bá mi dé kọ̀ pé bò. Ilé alájà ibi. Nínú náà wọ́n yan Akintelure. Ilé alájà ibi. Ọkọ̀ ọmọ mi á fi gbẹ̀dẹ̀ tì. Ilé alájà ibi. Bàbá làkúrẹ́ dé o, bàbá làwọn yìí. Ilé alájà ibi. Bàbá mọ̀ bá lálẹ́ wọn bá ọmọ bọ́lá Ilé rẹ̀ wá. alájà ibi. Aláṣẹ gbọ́kẹ́ Amẹ́ríkà o. Ilé alájà ibi. Wọ́n dàgbà wá dùn gbogbo ní ìkúlẹ̀ wẹ̀ o. Ilé alájà ibi. Wọ́n ju bàbá o, wọ́n ju ìyá tó bí ẹ lọ lọ. Ilé alájà ibi. Ògùdùgùdù mi ò, ọ̀là wọn yan Akintelure. Ilé alájà ibi. Yẹ́yẹ́yẹ́ nínú ọjọ́ ìbí. Ilé alájà ibi. Nínú ọjọ́ ìbí. Ọ̀là wọn Ilé yan. alájà ibi. Ọ̀làdókun ọ̀làdìsàn ní kí n Ilé mọ́tò. alájà ibi. Ọ̀làdókun ọ̀làdìsàn ọmọ wọn ní ìrè. Ilé alájà ibi. Ọ̀kọ́ tó kún bá òní wá pẹ́lẹ́ wọn à ń fèdè kìí tóbi. Ilé alájà ibi. Ìbí kọ́mọ láfẹ̀ ọkọ̀ ṣọlá ní kíkí ẹ. Ilé alájà ibi. Àgùnmọ̀ láfẹ̀ aláṣẹ ẹ̀sán Ilé náírà. alájà ibi. Tó bá l'Amẹ́ríkà wà kórè délé. Ilé alájà ibi. Àbá kọ́lé bá dojú ọkọ̀ sílé ọlá Ilé kíá. alájà ibi. Kídòlì ẹ̀ adùn ìwà pẹ́lẹ́. Ilé alájà ibi. Àwọn ọkọ̀ bukí o, oníwọ̀n fèrè kìí tóbi. Ilé alájà ibi. Àsùnbọ̀ ọmọ balógun dodo dáwà ní wà pẹ́lẹ́. Ilé alájà ibi. Túbọ̀ aláṣẹ ọmọ balógun Ilé ẹ̀ńtátẹ́nà. alájà ibi. Tó bá l'Amẹ́ríkà o, wà kórè wálé. Ilé alájà ibi. Jọ̀wọ́ gbé mi dé kọ̀ọ̀kẹ́ Ilé sùnbọ̀. alájà ibi. Túbọ̀ jọ̀wọ́ gbé mi dé bẹ̀ o. Ilé alájà ibi. Ìbádẹ́gbẹ̀ wọn á kó ní akọ. Ilé alájà ibi. Ọ̀rẹ́ akọ èdè ajáde ìlọ́jọ́ Ilé náà. alájà ibi. Níyàdé Bayọ̀ òṣòní. Ilé alájà ibi. Níyàdé Bayọ̀ ní kíkí Ọláwọ̀yin. Ilé alájà ibi. Sí o, Áfíríkà mìíràn, ọ̀rẹ́ Akim. Ilé alájà ibi. Akim ti dání sí o, Star Block. Ilé alájà ibi. Tó bá ní Maryland wà ní kíkí Ọláwọ̀yin. Ilé alájà ibi. Adé Olúmi o, èèyàn Tádé mi kẹ́lí. Ilé alájà ibi. Olówó yọ, ọba Ilé nínú. alájà ibi. Ọkọ̀ ní sọ́lá mi náà jọ Ilé alájà ibi. Bàbá Ìsáyà, bàbá Rẹ́ṣẹ̀, bàbá Tọ́pẹ́. Ilé alájà ibi. Bàbá Olúwaṣeun, bàbá Daniel. Ilé alájà ibi. Adé Olúmi o, bàbá mi láyò lọ́la Ilé bàbá. alájà ibi. Àti ìwà tí pẹ́tipẹ́ Adé Ilé Olú. alájà ibi. Láti fọmọ Bákàrè oníkíkí wọ̀nyí. Ilé alájà ibi. Abẹ́sọ̀lú Adé o, ọmọ nínú lówó. Ilé alájà Ó ibi. tún ọbẹ̀ ní kí Jóbi Ọláwọ̀ ní Akintelure. Ilé alájà ibi. Azeez ọmọ Gbadégẹ́sí ní wà gbáláyé. Ilé alájà ibi. Peter Power ọ̀dẹ ní ìlú Ilé àgbẹ̀lá. alájà ibi. Yéyéyé ní wà fẹ́ ní kí Jóbi lọ́la Ilé bàbá. alájà ibi. Adébáyọ̀ rẹ̀ àti ìmọ̀ ní Happy Ilé birthday. alájà ibi. Ọláwọ̀yin yóò mú kí ẹ. Ilé alájà ibi. Wakore wálé. Ilé alájà ibi. Amẹ́ríkà tó máa wà lọ wakore Ilé wọlé. alájà ibi. Wọ́n la láṣẹ kọ́ọ̀kì Ọláwọ̀yin. Ilé alájà ibi. Bá mi débẹ̀. Ilé alájà ibi. Thank you, Evangelist Adekele Lalale. Thank you.